tẹ́ bá dé. ọmọ ọlọ́run ga o. àdúpẹ́ o Jésù. ọmọ àríkẹ́. fún bí tẹ́ mú wa lọ. ọmọ ayọ̀délé. níbi ẹ̀sìn wa dé. a mọ̀ pé a lè débẹ̀ o. ọmọ olówùúrọ̀ àkọ́kọ́. àwa yíyan lógo. àgbo Olúwa ga. mo yíyan lógo. ẹ ṣé ọlọ́run wa. mo yíyan lógo. níbi ẹ bá wọn dé. ibi ẹ̀sìn mi dé. mímọ̀ pé mo lè débẹ̀ o. àtìlẹ́yìn. mo wá yíyan lógo. fi gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. lórí Ọmọyeni o. àní bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. kòtó láti yin bàbá lógo. mélòó la fẹ́ ká o. kòtó láti yin bàbá lógo. kòtó. bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. kòtó láti yin bàbá lógo. kòtó láti yin bàbá lógo. kòtó. kí ni màá fi sóore rẹ̀ Olúwa ọba ògo. ìgbà ọpẹ́ là gbé wá. a ní kí ni màá fi sóore rẹ̀ Olúwa ọba ògo. nítorí pé nígbà tọ́ta mi ń halẹ̀ ìwọ ló kọ́ lọ́gbọ́n. ó jẹ́ kó mọ̀ páyọ̀fẹ́ lèmi kó má yọwọ́ kọ́wọ́. látìgbà yìí ni mo ti ń rógo rẹ̀ nínú ayé mi. máa jó máa yọ̀ máa rá bàbà sí ọ ọba ògo. Oluwabunmi ṣàmàdá. Oluwabunmi Asabi. Omoyeni. Olowo. Ahmed Ajadi. Jemba rele bàbá tó bí ọlọ́mọ gangan. Ìwọ lọmọ Samuel. Ayọ̀délé Adéwọyè. ọmọ olówùúrọ̀ àkọ́kọ́. onílùdùn of Iludun-Oro. ọmọ baálẹ̀ ilé ńlá. ọmọ aṣakin olówùúrọ̀ àkọ́kọ́. ọmọ ẹkùn mẹ́sẹ̀sán òró. ọmọ baálẹ̀ lónílùú. ọba ló lára oko. ọmọ arówó ẹlẹ́dẹ̀ buyì. ọmọ búyẹkẹ́. ọmọ olódò idẹ. dáná yanbú ọmọ lọ́fìnà. ọmọ onílùú èfẹ́ kó tú. abánigbé ní ṣe bẹ́ẹ̀. ọgbọ́n ọmọ lóòró pọ̀ jọjọ. ọgbọ́n lòró gbọ́n ní mú jìjà òwí. ìmọ̀ràn lọmọ olóòró mọ̀ lámọ̀jù. tó fi ń jà láfẹ̀ mọ́júmọ́. àgbọ̀n gbọ́tọ̀ ọmọ olóòró ni wọ́n mú jìjà òwí. ogun òjàjàjà kó wọ ìlú Òró rí torí ọgbọ́n ọmọ olóòró pọ̀ jọjọ. ọmọ olóòró ẹ̀kan. ọmọ onínàkẹ̀rí lórí ọlọ́fíà. iná kìí kú níbẹ̀ tọ̀sán tòru. jẹ́ ń wá bọ́ relé yèyé tó bí ọlọ́mọ gangan. ìwọ lọmọ Àríkẹ́ Aládẹ̀. ọmọ Onírè Ọ̀sìn. ọmọ Akẹ́yẹmú. ọmọ Ajíṣafẹ́. ọmọ Onírè. ọmọ Ìmògún. Ìmògún Onírè. àyàfẹ́ ní ojú nǹkan. ojú ẹ̀kan mi mọ́yà lẹ́yìn mi. ìrè níwọ́ tí ń bọ̀ lọ mọ́kọ́ fún mi wá. ẹ̀rú Onírè nírọ̀bẹ́. ìwọ̀fà Onírè àrọ̀gbẹ̀dẹ. aya Ahmed Ajadi olówó. ọmọ wọn nílùú Ìlọrin. ọmọ olówó lókè àpòmù. Ajadi gbogbo Dubai connection. ọmọ Ìlọrin Àfọ̀njá. ìlú dùn júyọ̀. ìlú tóbi tó yẹn wọn ò léegun rárá. ẹ̀sìn léegun ilé bàbá tó bí wọn lọ́mọ. ọmọ ají fi kálámù dá wọn lẹ́kùn àríṣe kọ́ńdú. wọn kì í sùn lágbájì kéwú ni wọ́n ń ké nílé bàbá tó bí ọlọ́mọ. Àjàdí o Ahmed olówó ló ní máa kí ọ. ó ní kí arẹwà obìnrin tó dára jùlọ Oluwabunmi Asabi. Ọmọyeni olówó dream girl ó kú ọdún òní. àṣeyí ṣàmọ́dún lọ́rùn ọba. gbogbo lọ́wọ́ Christ City of Mercy lébùté mẹ́ta pátá lọ́nì máa kí ọ. gbogbo ọ̀ṣà pátápátá wọ́n ní máa kí ọ. wọ́n ní Olúbùnmi igba ọdún kan ni. gbogbo àwọn àbúrò rẹ pátá tóbi dórí ẹ̀gbọ́n rẹ Olúwàgbénga Tóyìn Bọ́sẹ̀ Ọdúnọlá ò Dúpẹ́ àtayọ̀dèjì. gbogbo wọn pátápátá lọ́nì máa kí ọ. wọ́n ní ìwòye àpọ́dún ìgbàlè rẹ̀ léni. owó lé rẹ̀ léni. ọmọ lé rẹ̀ léni. ó wà ní fọdún èyí ṣàṣemọ láṣẹ ìbálẹ̀ orin bá ń fi ta ọlọ́rẹ́. mo ní ibi tí ó gbà kọjá. àwọn kan gba abẹ sọdá. Àṣàbí oúnjẹ tó mára yín dán. Ọmọyeni làwọn kan jẹ tẹ̀mí bọ́. ọmọ balẹ̀ ohun gbogbo tó jẹ́ bàbàrà fún wọn ló fi ṣàrà fún ẹ nítorí
torí pé ó ránú gbà ní. Ó ránú gbà ní. Aya olówó. A ní irú ìrírí tí ó rí làwọn kan rí. Ṣùgbọ́n àánú ńlá ni tí ó rí gbà wọn kò rí gbà. Irú ìrírí tí mo rí làwọn kan rí. Oluwabunmi. Ṣùgbọ́n àánú tí mo rí gbà wọn kò rí gbà. Princess ó yá parí. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù ga o, ọba ọlọ́lá. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga. Ó ní Durujesu bá mi ẹ bá mi gbé Jésù ga o, ọba ọlọ́lá. Oluwabunmi Asabi ló ní agbólúwàgà. Ẹ bá wa gbé Jésù ga o, ọba ọlọ́lá. Ẹ bá